ẹgbẹ́ ọba náà yẹ o àbí wọn sì níbi ọba náà yẹ ọba náà yẹ o oníwà ò ní burú ẹ̀ka wọn nígbà wọlé àwọn adá aṣọ ọdún yìí tó dùn tó láàrin ní àwọn náà la máa aṣọ ọdún tó ń bọ̀. ilé àná ẹkú oríire ọjọ́ gbogbo wọ́n bá ń sọ̀rọ̀ ìyálòdì láti ilẹ̀ Ìjẹ̀bú ojú ni ìyálòdì Oyíndàmọ́lá Adébánjọ ìyálòdì tó standard ọmọ tó ń pè wá wò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ìyálòdì ọ̀tá tó fi kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ kò ní jábọ́ rárá ẹgbẹ́ yìí ò ní dàrú lórí títí láéláé mo kí ọ̀tún ìyálòdì ọ̀tún Àdágájídé mo kí ẹ̀ka ìyálòdì náà ẹ̀ka ìyálòdì Àyàngíwá lágbára ọ̀nà ẹgbẹ́ yìí ò ní bàjẹ́ títí láéláé ìyá olóyè tuntun àbí bẹ́ẹ̀ kọ́ àwọn òkúkú tí ì mọ̀ wọn àti ìrì o mo kí gbogbo ẹ̀yẹ olóyè mo kí Balógun mo kí Aṣíwájú mo kí Ìbáṣọ̀run mo kí Yèyé Oge mo kí Yèyé Òfin mo kí Yèyé Lúwà àbí Yèyé Fìwà Gbóyè àwọn dàgẹ́ bí ìtẹ̀wé tẹ́lẹ̀ wọ́n mo sàkọ́ sọ̀rọ̀ lọ́wọ́ Yèyé Lúwà mo ká Yèyé Lúwà àwọn èèyàn tí a mo kí gbogbo mo kí Àtàyè Ṣẹ̀gbẹ́ mo kí Fìwà Gbóyè lágbára náà kò ní pàtó fún gbogbo wa gbogbo àwọn tó ń rí wa tí wọ́n ń dùn Ọlọ́run ní bà wọ́n nínú jẹ́ gbogbo táwọn náà wá ń bẹ Ọlọ́run fún Ọlọ́run máa ṣe fún wa ṣe àìlẹ́yìn àwọn aṣàjọyọ̀ ojú ọ̀kan mi ó tẹ̀ jẹ́ wípé ẹ ti dá mi dúró méjì mo ti dé sí nínú ọ̀run báyìí bá a ṣe bẹ̀rẹ̀ a máa ṣe mọ́tò mi bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ìyá olóyè Ṣóká Bébù ṣé ìyálórí Ṣóká Bébù ìyálórí tó lè sọ bẹ́ẹ̀ mílí ti yí wọlé mo kí Mẹ́yẹ Adérónkẹ́ Adéléyẹ Yèyé Fàdéṣẹwà ẹgbẹ́ Ọbanẹyẹ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú Yèyé Fàdéṣẹwà ẹ máa pọ̀ wájú wa ẹ ṣó ara yín ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ̀yin ni Yèyé Fàdéṣẹwà ẹgbẹ́ Ọbanẹyẹ obìnrin Akílẹ̀ Ìjẹ̀bú ẹ sọ pé pọ́ọ́. Yèyé Fàdéṣẹwà mi ò tí ì rí yín náà ẹni táwọn ọ̀gá ti rí àní wọ́n ń yọ owó fún mi lẹ́yìn o.
bó tiẹ̀ jẹ́ wípé ìyá olóyè ò ti ṣe kóríyá fún mi ojúlé níbi kì í ṣàìmọ̀ fọlọ́kọ bí mo ṣe kéré tó yìí ọba sọ pé òde lọ́balọ́ba àwa làwọn ẹ̀ wọ́n ní òde àwọn onípọ̀ fún wọn pẹ̀lú àtìlẹ́yìn ọlọ́run àti ìjọ olúwàbí tí àti ìgbìyànjú àwọn oníkọ̀ọ̀kan ẹ̀ lọ́wọ́ ti fẹ́ kó ṣe é ṣe lágbára ọlọ́run níjọ́ tí nǹkan ẹ̀yẹ bá máa kọ gbogbo ẹni bí ẹgbẹ́ yìí ẹ máa rí àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn tó máa sùn gbá yín ẹ ní dáná kò ṣayé yín ẹ ṣàmì ní ìbéèrè owó ìyálòdè yèyé fani ṣẹwà kò fẹ́ jẹ ṣe ẹ ti ṣetán tẹ ti àpúrúfù ẹ ọ̀tún alágájú bíi wọ́n kí ni wọ́n. Ìyálóde wọn ti dé o. Wọ́n ní bí mo bá kojú ẹ̀ bí mo rẹ́ni ní ènìyàn láṣọ mi ìlú mi àdùn ara mi àyájára ènìyàn láṣọ mi. Bí mo bá kojú ẹ̀ bí mo rẹ́ni ní o ènìyàn láṣọ mi ìlú mi àdùn ara mi àyájára ènìyàn láṣọ mi. Ìyálóde mo wá ní láti kékeré lórí ìkànnì ìgbà òkè.
àgbẹ̀sọ̀rọ̀ rárá lágbára náà àsìkò tó jóye Kakanfò Àwùjalẹ̀ bẹ́ẹ̀ ni ẹni bá mọ bàbá wọn mọ̀ pé nígbà ní bàbá wa Kábíyèsí Àwùjalẹ̀ bẹ́ẹ̀ bá ní Àwùjalẹ̀ Kakanfò lè máa bá lọ́wọ́ tiwọn bàbá wa Ọ̀kẹ́lá Kakanfò Akíndé Ìjẹ̀bú ọlọ́wọ́ akẹ́kẹ́ fún wa àgbàlagbà ní ẹ̀túbọ̀ ní ìmọ̀ àgbà. Ọba lẹ́yìn fọ́tógráfà ẹbí owó ẹ máa bọ̀ wájú. Fọ́tógráfà ẹ máa bọ̀ náà. Ọba lẹ́yìn ẹ̀jẹ̀ gbogbo àwọn olóyè tó kù máa bọ̀ wájú. Gbogbo olóyè ẹ máa bọ̀ wájú. Gbogbo olóyè pátápátá. Gbogbo olóyè pátápátá ẹ máa bọ̀ níwájú. Ọmọ ẹgbẹ́ ẹ wá sí left hand side, olóyè right hand side. Àwa náà ní ọmọ ẹgbẹ́ ń kọ́. On a straight line. On a straight line. Oyè ẹgbẹ́ ká ṣe kọ́kọ́kọ́. Nígbà tá a bá bẹ̀rẹ̀ ètò yìí ẹjọ́ arọ àwọn ọmọ ẹgbẹ́ àti gbogbo àlejò a kò fẹ́ kí àyà àwòrán ẹ̀ bó tilẹ̀ kó kéré tó àbí kó tóbi tó. Please, we want all camera there for reasons not just. Please, media men, I hope you understand what I just said. Media, thank you. Ìyálóde àwọn tó bá yà olóyè. Lẹ́yìn ló ń fẹ́ àti ilẹ̀ ṣẹ́ẹ̀tì àwa náà.
ṣẹ́kẹ́ ló ṣẹ́kẹ́ lórí tì. Wọ́n ní kọ́mọ́dì stop. Wọ́n fi kú. Sókè ẹjẹ ni wọ́n ti gbàgbọ́ ni. Ọ̀fọ́lẹ̀ yẹ ọ, ẹgbẹ́ tó gbọ́ ẹgbẹ́ ló fara mọ́. Àti yọ̀ǹda kẹyọ láti lẹ́yìn ètò yeye. Akọni certificate. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn. Gbogbo ẹgbẹ́ ló fara mọ́. Ó yẹ wá. Yóò rúbọ tó bàbá. Òrìṣà Ìjẹ̀bú
generation. People give music, never forget. Gbogbo tó máa dé ní ọkùn mi. Olórí tí mo wù kọ̀ọ̀kan kẹ́kọ̀ọ́ sọ ní ilé sọ. Aṣọ tí mo dá lè tó kẹ́kọ̀ọ́ sọ ní ilé sọ. Láti lórí orí tí mo wù kọ̀ọ̀kan kẹ́kọ̀ọ́ sọ ní ilé sọ. Aṣọ tí mo dá lè tó kẹ́kọ̀ọ́ sọ ní ilé sọ. His Excellency, Sanwo-Olu ní ìdíwọ̀ ẹ̀rí káàsà.
Yeah, you like to shit then go. My baby, if you never I swear I never cast my little shell. Allow me like my shit bullshit though. Have you ever had good job? I'm barrels. Have you things in the hole? Till I find my baby move for. My baby girl so fine. Goddamn, so sexy. Fat girl, you give me like that. No stress, my baby, no fear, one bed. Glad I was lost there alone. Nico, not chill. And you're riding, push it for left. Or I pass it. I just for me, my baby, just I don't have I'm sexy, tell me what I love you do, man. For my day, everybody know this my day. I be dog boy, we don't get feelings. But for your sake, I don't change my mind. You be your life, you be starting up for my goal. You give me.
Mr. Jegede, we see nothing coming here. I won't fair, go carry when you faggy. Tatalo Bashamo, who under me, Shoba, Iggy. She said, and you baby, I beg it, and you jack, I buff it. Oh, yeah, again. Need you bring it back again. Pay me on my money, multi money, your boy. Pay me on my money, multi money, yes. Pay me on my money, more much as like. Pay me on my money, oh daddy, oh daddy, oh daddy. But if you need more, shut up. Girl, I'm feeling you. Hey,
cocky, big fat cocky, I've been a belly. Look what you when I done, call it, now get for call it. I like it and not job, she's not your girlfriend, just your tongue. That's my type of girl, she like on they start shaking bum. Body fine, so sweet, very cocky. Eu amo os teus PHs.
Bó ṣe ní ọ̀gbẹ́ni bó ìwé ní àárín.